aseda adupe adupe lawo eyin ololufe wa se n gbo wa gbadun wa o ni denda bukata kala gogo gbagogo gbegbe ni lu o gbe lu ko gbe lu oniduru te kodun onigita 33 tin akika onisekere lu kodun tete eti mi o ni ayan mi ti lu re soro o ya o to tenor soprano bass oyin da trebu ohun yin da o gba ye jajo dawaka niba ta bere to terin to ye wa fun toni ninu iwe orin terin to ye wa im 1 2 go e ma lo nu mo e ma lo nu mo ori ni ero egbe onu ti e ma lo nu mo e ma lo nu mo e ma lo nu mo ori ni ero egbe onu ti e ma lo nu mo Terin to ye, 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 sorry, in tin doni ne po loro eni o kini ton doni o sori ai finance ori orule ka sun so gbo oro to fi sa wewa fun mi lekan emi o ni fe si o seri bayi ni se nkan mi ko yi pada bi nti se ni iwo na gbongbon to nso fun mi ₦500 ₦500 ko ba mi dele lale ana e ku se o wa ni ki n gbe kale fun iyawo mi atawon me kan fi jan ki se kemi mo lo ki mo lo lofo ni ki mo rowo wo ko de bi se ai ba ni ri amo le toro bara wa so se bi wo lo fe yawo sinu ile owo wa ku ₦500 si olowo o tin jade lo iyawo re atomo meji saye ti won ni mo wa le o na nsise ti e be wa gba mi ni aye won lo wa ibi wo lo fe nu ile aye obirin ni mo wa do se iyawo mi o ti wa be pe temi ni kin se in to lo fun mi o tun ti lo fun wo na debi pe iwo na pelu oboja wura pe kin fi ₦500 owo mi kin oda ta ba wa nbara wa re ti nba to ba le ti oro ta bi ko je nso koko oro kan fo tori adebi se mo se agbo le ni o to ba je npa eyun ni eto awon ga anokule ba fi kun akoko tele o ba je npa eleyi o to tori oni kin fi ₦500 kin fi sile oda se ati fi gege to po korobo ayoka terin toye de ki gbogbo aye ma mu ko erin lo loku takada ayoka terin toye re berebe lowo wa gbogbo aye jajo gbe security ati sileti wa kajo mo ka jeje mo akuko lo nse jingu laye fi mo pojumo ti mo eledumare lo si nsanwo re lori radio eni e ba ri ebi ati pon seyin awon agbalode kan ni pensioners fm gba gbogbo nile ise nla to loko kekeke ni moran bi e mo ko ipolowo oja yin bo ni yanturu papa sori eto terin toye ikan ni pensioners fm lowo ti o gani lara oye wenu wa bo se ndun bi oyin eje terin toye lo ngbarodo rinde lara wa oye so fun okan yi sibe oye so fun okan yi si 106.7 egbe koko ayoka terin toye na lura bi asaru elede terin toye terin dule e wo ayoka kare ti nsaju si mi wiriwiri o nibi ti alarina ti pariwo o ni eyin le nfa o n toju yin ba si kan e faramo ni o alarina n pariwo ba Terin toye toye terin e ba mi dupe lowo lasa fifa ibo rere ati coronavirus mo ti ri ise nla gba lowo ijoba agbaye
Oda ko buru pelu ogo lodo olo asabuku oni ya mi ami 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 gbo e yin te gbo ikan pensioner e ne sare o ami o ami o eh ai san lo tun lo si eti la mo fi gbo ko ni ya le eti lo fi gbo won ro nbe ni e ba mi jo e ba mi yo oro mi ti dayo lasa fi fa ti ba mi wa ise o awon olongbo awon na nfi sojiwe mi wo ni Teri to ye oye teri ebi ni seri e ti se ni bi loluwa ran mi lowo de emi ti jise to luwa ran mi o o ku so wa awon osu to ku ateyin te n lo won January lo n so be teri to ye oye teri da jodi e da to jodi e idobele nja lowuro to papa to se gbe to le soro jade tori mole ojo o to ronun to yo ta fefefe si o lara ilolo san fa fefe Eyi to fe si oninu ta lo ba iso iho imu e nigba to osun loru tirabu ko wonu e ma fogo fọlọrun eni to ni gbogbo lati ogo gbogbo eniyan patapata eyi o e bi yin fun ni atu omokunrin yi le ki lo poko are oju alape alakola yo kan gba gbogbo akoko wa ogbon seju ko to lo denti denda ayoke ile ilule e tori aju se kere ko gboto fun eda le tori ati gbo bele nja re lekan ko kodo re ri e wo eyin le fa o ti won ba ti nlo yi nlo kulo alarinan ni so be nigba ti iko terin to ye kan si ibi ti awon alarinan ti won pejo si ti won si se ipade won kuku ba wa terin to ye soro won ni pe awon mo wi pe odo awon agbale ti wa oro ye yin tori pensioner le wa a dede pejo awa alarinan anu awon obirin na mo ni mo nse mi idi ta fi pejo nu won ni wi pe a emi alarinan emi ni mo mo duwe ibi oko to rorun fun gbogbo obirin gbogbo won ya wa ti won ti le ta lo ni oko njo kini ana odo emi alarina ni won gba koja ile oko si tu won gbedegbede afi beyen omo sin se wa de o te ni emi alarina temi bawo nto si wu yi nlo si ku te nse e wa wo bi tin ja si nisin nigbati awon yawo fi gba le oko ti en lo ko si owo ti won gba lori won won sawo sanwo won sawo kan ti won pe ni owo osegiri le kanna ati awon orisirisi nje na ba bi awon mo se lere pe ki na npe ni owo osegiri le kanna opolopo obirin won o mo so si ye ko ri be idinu to awon okunrin fi se yin ni se ku se e ma bo lodo emi alarina o ba n bere ile oko ni awon kan lo si wa ije fun nigbati arun ebola to waye ni joni ajaja bori e a si segun re awon kan lo si wa ije fun oro nla to n ti terin to ye loro da nigbati ogbeni imo to to bori arun boya ti n bori orun soro nibi ipade oniroyin parunu re to n ba iko terin to ye se lana ode ye e gbo bo se wi e wo eyin terin to ye e ba mi so fun awon eyan kan mo ba mi dupe lowo olorun o fun contract alalubarika ti mo sese gba lowo ijoba agbaye e wo pelu ise temi imo to to sese ri gba yi iba orere lasa viva tabi coronavirus ti lorilede china le tun pe lile le mi imo to to yo le wogbo tese re o si ni balẹ eyin terin to ye mo ti gba ase lowo ijoba agbaye enikeni ti ko ba ma fowo re lore kore tabi igbo ile ti igbo ile won kun bi igbo reserve igbo ijoba tabi ti onje ti eku ti je lajeku tabi ti ru eni be ti ko le mo sin ologbo ti o mo ba won pa awon ekute onigbaya mefa mefa yen inu ile yen ti o le mo se logbo ti o mo pa won danu tabi to nsa ilubo si ese titi ti oyabe okete tonto si ewo mimu ni won emi imo to to mo muru awon eni be won si faru eni be le ijoba agbaye lowo owo gobai tabi ewon to nti se asekara niru alai ni imo to to be yo fi gbara gbogbo e ki arun iba orere lasa fifa o ma yale wo to fe ma to fe ma si awon eyan lasa lasa ati kokoro coronavirus to fe ma koro awon eyan ni boru aye ko le wa bigba le mi ise ti imo toto ti mo sese ri gba lowo ijoba e ba mi dupe lowo lasa fifa ati coronavirus mo ti ri ise lagba lowo ijoba imo toto nlo so be terin to ye oye terin mi je se bo lo fe gbe kuro la fun mi ni o lo ba oga
la fin we un epe pa do to ka le awon alaborun ja han alabo owo alaba un oju aran ope je ko oju loge sara gba wa ni moran seju kan o da ko buru oju loge ki le mu wa fawon ara le awon obirin ti bi ti e to e ku le e ku ataro gbogbo ayin ara le mo kini tejo mo koyin tologun tologun emi oju loge ara na ni mo ba yin soro wi pe gbogbo awa soge soge mi o bu wa lati wa bu enu atelu oge sise rara mi wa rara fun yen leni sugbon mo mu imoran wa ni wi pe eyin soge soge e je ka soge ni iwon tun won si e je ka soge ni iwon tun won si ni ile yoruba wa oge ti o ba da ile wa ru ti o fa wahala si awujo bi awon aso pe pe alohun o ni je ki a sigi so imo ni mo mu wa fun teni bi awon ayo lafimo se nso e pade mi omo tayo adewusi ojulogi ara ni ojo mejo fun akotun eto mi lori terin toye ko dabo kebe kebe ni amode kobe won ni baba re ni ibadan oro die to fo logbon mi pe oge aseju won le fo oge ase te terin toye toye terin Hey, akodi e kan ti mo ra kaun, e je nku wonu e de sansan. E ba mejo, e ba meyo. Arun lasabifa o ti ba nwa se awon olongbo, awon na nsoro be. Nigbati ko tere to ye kan si ibi ti awon olonge ni ti won po si rebete. Awa iko tere to ye akuku ba won soro, nje ki lo de o. Awon na soro, won ni wi pe te bi gba kan le ma so wi pe aduwa la olongbo, aduwa la olongbo, ogba ati keran je ni. Nisin, a keran je mo, a nje ku gidi ni awon olongbo. Nigbati mo gba arun ladabiba o ti bo gboro e ti logun mi te fi pa emi olongbo na ni mo kaju e emi mo le se idinu to je pe ni gbogbo onu oja ni isin ise la yan gabagaba nitori pe ise ni won gbowo nla lara wa bi igba ti jesi atasna tan ra pe ya do won nla la ogare ogare idire to fi je pe nigba te ba bo onu oja ni isin awo olongbo ise na fi owo ra wa keti keti koda ta ba ra ni to ba wa be na wa tin ra wa se la so mu pe iru moto wo lo gbe wa tori ti moto ri oba lesi emi olongbo mi o lo ko ile mo aye gba tagba e tori pa aye gba kan le so wi pe a ma gba bodi a ma gba bodi tu ma wa ro wi pe nisin awa la ba yen pa gbogbo eku le yi kini nje le la sa fifa awa pa aye to je ni la sa kan ko le mu wa idinu ti gbogbo eyan bi n bo na ya ti won ko olongbo wa de keti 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 nisin emi ni mo kaju e n ba yen pa nje ko sa mu kankan ti o wo ipele oyo ti aiwa mi ami e ma bo e wa ko wa lopo yanturu ati ranse si awon eyan wa to ku ni bi gbogbo pe e ma bo awa olongbo asiko wa e o gbogbo eyin te ba ni ireti wi pe ojo ti lo lori yin e ma ni ireti pojo ti lo lori yin o bi gbogbo eyan se pa wa ti jo n pe awuro awo olongbo se ri pasiko wa ti de gbogbo gbadu bi yo nunu baba oro ti doju e bayi ke lo sele won ni agba ki wa loja kori omo tutun wo tori omo tun ba si wa wo aya je pe boya won agba yen a gbodo bu agba e gbona gbona si o si labu iyawo e nko o wa dada o wa dada me bale baba se ko si nkan kan oro mi o ti doju ogbagade emi o sise having time o ti su mi mo fe gboko bomi lo ni boko ibi o ba gbe yen yin agba na le ma so ba ma n gboko bomi lo e wo olorun eledu mari do na je bi ole re question kan na question eh o do ke lore ti o tin sise carpenter baba o se ibi mo fe gbo bi so bi ti wo ti eda to je pe ile bere yi odun o do ke lo to ti wa nde mo ko se odun marun mo gba yonda lodun mewa seyin ta ba si papo o ti le ledun medogun ti mo ti wa ndi ise baba mi n fi block kan leri ekeji bayi e wo bata mo wo ngba ti n fi Ma ro ma ro ki so me lo ni ti so ma ro da ju wo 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 ise ile temi se ni ekun o ko nu ju enu ke ni ma se yan mo tin te ma ka ju ola te ma ka ju ola lodun mewa baba ka du mewa ilu to wa yi ti ma ne ma ka ni meji meta mere fun o
ati won ti lewu lori church se dada won po re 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 baba ei kora re so un ba mi eyin nikan ko le ba nse toni o awon eyan te ma npe ti ma ti wa do yin kan wa gba mi moran e pe won na o wo bi ma ti e pe won e pe won na emi o pe won number te ma number te ma fi pe won da e je ba yin pe wo na wa ni e pe ni si number to fi pe won e wo oro is o ti su mi mo fe won ni quit iyan pe mo fe fi ise ti mo nse sile bo se ponpon bi ri soke ki n mo gbowo ojumo o ti pe mi e pe sori 09081111067 ori ikanni pensioner 7106.7 le jasi eto terin toye le si n gbo lowo nbe tabi 08080101067 baba ngo je so de so ro mi fun ona o to para lele mi lori sori ojo ko ojo kan eledumare o si wa ile re wa ile eh o ma ko ile le fe so sori wa ile po lodo eledumare iko kan si eledumare ma mu wa ile ni kokan iwo ti gbagbe pojo kan ni eledumare o gbe wa ile baba gongo ayo olorun ti peju ko to si file mi se mo jina si to be ni ati ku olorun eju lori eni kokan iwo ni omoju to si owo re ko si fadua ni se ti mo ko to ga shadua fun mi lo gba gbogbo to ye kan gba won gberan won gbo ti agbonje lo laaro agunyan ewo to ba ti gbo ti mo so fun emi ni bi ti mo nlo o a go ti lu ma nlo ti bi pade vigilante wa e nlo si pade vigilante oro banta banta oro gbe si aye mi e fi mi sile e mo ewo le fi o le gba mo ti word vazu re to gbo e ko re sohun asiko olodun loju ke lo n ba kiri baba tori pe mo ni baba lo si je pe tin ba fe gbe igbese ki igbese kankan mi le mo wa kan si yin igbese to wa fe gbe to wa kan si mi yi eyin gbadu vasu ti mo fun o je koko tinu eti eyin soki ki le fe ki n se bayi ki n to ma lo kule ki n gbadu fun o oko re so hun o ma pe se je pastor ni abeje le mo mu abeje iwo ma pe won eyan lo won olodun o da mo ti kunle o ti kunle o ti kunle ona la fun o amen gbogbo adawole re yo po si gbogbo o je je si fi la kadu aye le wori so ngba mi amen gbogbo akodo re yo ko mu ba ki fun o amen amen o ti gbo sori soki bayi lo bi oge nti mo wi ngaro ti ro mo lori na ti bi je re ibi aye ba yi si lo ba won yi be mo se mo nka ti jomo gbogbo ta won aye lo lodi oni lo ma fi gidara o ri wi pe nigba ti o ba idi pari olu osu ti nbo o wa dupe ha ni agba mi baba tori awon eyan ti o lawon ti gbagbo ruko ni seju aye da ko yi mo ka de dai gbogbo eyin je ngbo mi oruko mi ni honorable bo se ya kori to ba je woni emi la ri no ma bi atese bobata atenu mi okele ti gbogbo eyan ma si baba gbongo ayo e pade yin jo mejo wai wai to e kaabo latodo baba gongo seun quality ah o ti de so ti n ba ba nkan lodo baba temi ti fapa janu ti mo ti ge adaru da se pe baba de ti ra mi joko bayi owo baba yen fi nkan ba mi o fi nkan gba mi moran jare fi nkan kan bo soro to ba wo dada nti nti o to ri to ba ri oju agba to je in toju agbari lo moju agbade o ti ye mi so ja ma fe yi se lo tori aderonke oba toye radio nje o tin sewo si wa pe e je lo lero keyan mo mo kuku se mi lorun o o ti e ka no ja ma je ajo so mo ja wa ara ile gbo je mo mu lo ta ba ti kuro le to yo tele si duty yo tele ta ba se o do ni o te ma le ke de ati polowo oja 08073232
1887. Be ba si fe a se jingu ka fi goke soke ki se yin goke soke church yin ko goke soke masalas ko goke soke ba na le goke soke bo daruko e wo bo be yara le mo gbe ku pension na tori gbogbo eto ti n jade nbi ko se to to jade ni pension na te ni ri nkankan mu be ni idinu to ri da pe e ma yin ku o nbe o pension fm logo won fi oya won mo lo toruko re o yi pada se won ayo de ri gbogbo yan mo si quality ha pade njo mejo Pensioners FM, akoko ru e l'Africa.